ta lẹ yín ta ni mọ mọ ni eyan ta ori li pẹlẹ ta ni mọ la ọmọ ta sanya ika ni yin e si sanya mo ko to di pe ba ko bi yin mariam le ti sanwo le lasi mariam si ti lo ile oko bayi akabi mariam na ti mo ko wa le na e wa so di gbese generation o ti sanu go di le na gbogbo alakala ko logun aye o beyin ba tan na nepa so ti o si sanwo nepa wa lai were o le loju orun in case of necessity egun to wa gbonbo le leyin loju orun awala wa nbe o insta rowo lo kola wole ika ni yin jaran ja ka rowo lo kola wole abi ki lo ti pe olu mai ke suru ko temi sebi ko number 14 number 14 ni bebe adu ile ta fo oga ile ko lafo adugo lafo lati number 14 si number 40 okada 15 ni ta ba ti wa se mistake na help wa mi o wa ni cupboard mo fe fun yin bayo mo lo wo film Fate of Alakada ti to ye bra mu se ticket meji fe meji o so lo film wo lo du pe mo ra ticket meji e yo fun a lap e wo nu okan hello officer Osman mo need soldier me wa to le no eyan meji pa